òṣèré ilẹ̀ Yorùbá wa tó jẹ́ wípé wọn ò fẹ́ lára àwọn ẹ̀yà ara wọn, ṣùgbọ́n tó yẹ pé wọ́n lọ sínú ẹ̀yà ibòmíràn, ibẹ̀ ni wọ́n ti lọ mú ìyàwó tàbí tí wọ́n ti fẹ́ ọkọ. Ibẹ̀ náà ni òun ni mo fẹ́ máa gbé yín débẹ̀ sí ní òní. Ẹni àkọ́kọ́ tí màá sì máa dárúkọ òun náà ni Fúnṣọ́ Adéolú. Fúnṣọ́ Adéolú tí a bí ní ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 1968. Ó jẹ́ ẹni takuntakun nínú àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá tí a sì mọ̀ wípé ó jẹ́ òpó pàtàkì láàrin wọn, ó sì jẹ́ igi lẹ́yìn ọgbà àwọn òṣèré orí ìtàgé. Ó jẹ́ ẹnìkan tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn, ó sì jẹ́ ẹni tí ó máa ń fi gbogbo ọkàn àti taratara tó fi máa ń ṣe iṣẹ́ rẹ̀. Ó jẹ́ ẹni tí ó máa ń tẹ iṣẹ́ síwájú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ó wá ṣe ìgbéyàwó pẹ̀lú Victoria ní ọdún 2004. Victoria tí ó jẹ́ tí a bí ní ọjọ́ karùn-ún oṣù kẹrin ọdún 1976, tí ó jẹ́ ẹ̀yà Akwa Ibom. Ṣùgbọ́n Fúnṣọ́ Adéolú òun jẹ́ ọmọ Èkìtìpupa ní ìpínlẹ̀ Ondo, ìyẹn ní ti Yorùbá lọ́dọ̀ wa ń bí báyìí. Ṣùgbọ́n ìyàwó rẹ̀ kì í ṣe Yorùbá o, ó jẹ́ ọmọ Akwa Ibom. Kò wá tán síbẹ̀ o, nígbà tí wọ́n ṣe ìgbéyàwó tán, l'Ọlọ́run fi odidi ọmọkùnrin méjì làǹtìlanti ni ó fi jíǹkí wọn, lélẹ̀ tó tún so ìgbéyàwó wọn pọ̀, tó so pọ̀ dọ̀ìndọ̀ìn. Èyí ń jẹ́ kó yé wa wípé kì í ṣe wípé ká fẹ́ra láàrin ẹ̀yà wa nìkan òun ló lè mú kí ìfẹ́ kó máa tẹ̀síwájú ní orílẹ̀-èdè wa, ṣùgbọ́n béèyàn bá tún lọ sínú ẹ̀yà mìíràn náà, ìyẹn já sí wípé a ò máa ṣe ti ẹlẹ́yàmẹ̀yà láàrin ara wa, lélẹ̀ tó sì ń jẹ́ kí olúkálukú náà kí wọ́n máa tẹ ìfẹ́ síwájú láàrin gbogbo ẹ̀yà ní Nàìjíríà. A bẹ́ẹ̀ rí i pé eléyìí ó jẹ́ ohun tó dára lọ́pọ̀lọpọ̀. Ẹlòmíràn tí màá tún máa dárúkọ òun náà ni Saheed Balogun. Saheed Balogun, gbogbo wa náà ni a mọ̀ Saheed Balogun wípé ẹni takuntakun ni láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ó sì jẹ́ ẹnìkan tí ó jẹ́ gbajúgbajà, tí ó jẹ́ gbajúmọ̀ láàrin wọn. Kò tiẹ̀ síbi tí ẹ ti fẹ́ lè dárúkọ Saheed Balogun tí àwọn ènìyàn ò ní mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní olólùfẹ́ rẹ̀ ní ara àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ó jẹ́ ẹnìkan tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ó sì jẹ́ ẹni tó jẹ́ wípé bí ó bá gbé eré kalẹ̀ báyìí, ńṣe ni àwọn ènìyàn á máa gbà á bí ẹni gbàgbá ọtí, tí wọ́n máa dùràrà láti wo eré rẹ̀. A bí Saheed Balogun ní ọjọ́ karùn-ún oṣù kejì ọdún 1976 ni ó bá ṣe ìgbéyàwó pẹ̀lú ìyàwó rẹ̀ Fathia Williams ní ọdún 2000. Eléyìí tí ìyàwó rẹ̀ náà sì jẹ́ wọ́n jọ jẹ́ ọmọ ọjọ́ ìbí kan náà, ọjọ́ kan náà ni wọ́n bí wọn, ṣùgbọ́n ó kàn jẹ́ pé ọdún wọn ló yàtọ̀ ni. Lélẹ̀ tí wọ́n bí ní ọjọ́ karùn-ún oṣù kejì ọdún 1969. Bóyá èyí gan tiẹ̀ ni ó mú kí ọkàn wọn kó rọ̀ mọ́ra wọn dọ̀ìndọ̀ìn nígbà náà, torí pé àwọn méjèèjì náà ni wọ́n jọ jẹ́ òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Inú industry òun náà làwọn méjèèjì ti pàdé, ibẹ̀ náà sì ni eré ìfẹ́ wọn yìí náà ti bẹ̀rẹ̀, tí ó fi ń lọ tó ń lọ tó ń lọ, tí ó sì wá padà di tòótọ́ tí àwọn méjèèjì tí wọn ò sì wá lè fi ara wọn sílẹ̀ mọ́. Fathia Williams ó jẹ́ ọmọ Delta State, ó jẹ́ ọmọ ìpínlẹ̀ Delta, ìyẹn ẹ̀yà Urhobo òun ni Fathia Williams jẹ́. Lélẹ̀ tí Saheed Balogun sì jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn, ó jẹ́ ọmọ Ìbàdàn. Ẹ ń gbọ́ Ìbàdàn kí ni ó ní sòsúọ̀ ni. Ó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. Eléyìí ló wá mú kí àwọn méjèèjì kí wọ́n sowọ́pọ̀, kí wọ́n fọwọ́sowọ́pọ̀, lélẹ̀ tí wọ́n sì wá ṣe ìgbéyàwó wọn ní ọdún 2000. Láti ìgbà náà ni wọ́n sì jọ wà, tí Ọlọ́run sì yọ̀ǹda ọmọ méjì fún àwọn méjèèjì kó tó di wípé wọ́n bá sọ wípé jẹ́ káwọn ṣe ọ̀dẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ní kì í wá ṣe nítorí ìjà o, ṣùgbọ́n nítorí àlàáfíà náà ni a fi máa sọ bẹ́ẹ̀. Àwọn méjèèjì náà ni wọ́n jẹ́ ẹni pàtàkì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, bí mo ṣe wá ń sọ fún yín báyìí, tí bá ṣe pé ẹni tó bá ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tàbí tí a ṣe ń sọ fún ẹni tó bá gbọ́ tí Fathia Williams bá ń sọ Yorùbá, ẹ ò lè tiẹ̀ sọ wípé bóyá ọmọ Urhobo ni àbí kì í ṣe ọmọ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n mo ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún yín, mò ń jẹ́ kẹ́ ẹ mọ̀, mò ń gbé yín débẹ̀ ní wákàtí yìí wípé Fathia Williams kì í ṣe ọmọ Yorùbá, ṣùgbọ́n bó bá ń sọ Yorùbá lẹ́nu báyìí bí ẹni fẹ́ràn jẹ̀kọ ni. Bóyá òun gan ló jẹ́ kí ìfẹ́ àwọn méjèèjì kó gún régé, kó sì máa lọ déédé nígbà náà, kó tó di wípé wọ́n wá ní kẹ́lẹ́kọ̀ọ́ kúkú kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́ o.
wọ́n ní ó ń bọ̀ kò ì dé, mi ò tí ì parí ohun tí mò ń sọ. Òun náà ni mo fi ń gbé yín lọ sórí ẹlẹ́ẹ̀kẹta, lélẹ̀ tí àwọn ènìyàn ń pè ní Olúbánkọ́lé Willington, lélẹ̀ tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Banky W, tí gbogbo wa sì mọ̀ wípé olórin ni Banky W yìí. À ń sọ nípa àwọn òṣèré yálà lórí ìtàgé ni tàbí lórí tó jẹ́ olórin, òun náà ni à ń sọ nípa wọn. Gẹ́gẹ́ bí mo ṣe wá sọ ṣáájú, olórin ni Banky W, eléyìí tí orúkọ rẹ̀ gangan jẹ́ Olúbánkọ́lé Willington yìí. A bí ní ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kẹta ọdún 1981 ni ó sì jẹ́ ẹni takuntakun ní àárín àwọn olórin ilẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé gbogbo àwọn ènìyàn ni wọ́n máa gbé orin rẹ̀ sókè. Kò síbi tí wọ́n bá ti gbé àwo Banky W sí tí àwọn ènìyàn ò ní jó àjò kàngùn níbẹ̀. A bí Banky W ní ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kẹta ọdún 1981 ni ó bá sì ṣe ìgbéyàwó pẹ̀lú olólùfẹ́ rẹ̀ Tolúlọpẹ́ Adésùwà. Gbogbo wa náà ni a mọ̀ Tolúlọpẹ́ Adésùwà yìí ní pé òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n Tolúlọpẹ́ Adésùwà jẹ́ ọmọ Òwèrì tó sì jẹ́ wípé ìlú Ẹdó òun ni wọ́n ti tọ́ dàgbà. Ṣùgbọ́n Banky W ìlú New York òun ni wọ́n bí sí, ìyẹn nílùú òyìnbó, ṣùgbọ́n ibi tó jẹ́ gangan ni ó jẹ́ ọmọ bíbí ìlú Èkó, ṣùgbọ́n ìlú New York òun ni wọ́n ti tọ́ dàgbà. Làwọn méjèèjì bá sì pàdé ara wọn, bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe ìgbéyàwó. Tolúlọpẹ́ Adésùwà òun jẹ́ a bí ní ọjọ́ kejìlélógún oṣù kejì ọdún 1988, òun náà ni a bí Adésùwà Tolúlọpẹ́, lélẹ̀ tí àwọn méjèèjì sì ti ń bá ìfẹ́ wọn lọ láti ìgbà náà. Ọlọ́run sì yọ̀ǹda odindi ọmọkùnrin méjì làǹtìlanti fún àwọn náà, lélẹ̀ tó fi so ìgbéyàwó wọn pọ̀ daindain. Adésùwà náà jẹ́ ẹni takuntakun tí kì í fiṣẹ́ ṣeré. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé níṣe ni òun náà jẹ́ gbajúmọ̀ àti gbajúgbajà láàrin àwọn òṣèré orí ìtàgé. Mo fẹ́ mẹ́nuba ẹlòmíràn tí màá mẹ́nuba yìí, ó jẹ́ ẹni kàǹkà láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Orúkọ rẹ̀ náà ni Kọ́láwọlé Ajéyẹmí tí gbogbo wa mọ̀ sí Bàbá Ire. Eléyìí ni a bí ní ọjọ́ kẹtàdínlógún oṣù kínní ọdún 1982 ní ó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun náà ni Kọ́láwọlé Ajéyẹmí jẹ́. Ẹ̀yin tí ẹ bá mọ Kọ́láwọlé Ajéyẹmí, ẹ̀yin náà ti máa mọ oríṣiríṣi àwọn eré takuntakun eléyìí tó ti kópa nínú rẹ̀ tí ó ti ṣe. Tẹ́yìn náà bá mọ bí ó ṣe máa ń kópa nínú eré, níṣe ló máa ń fi tẹ̀mítẹ̀mí àti tọkàntara ló máa ń fi ṣe eré rẹ̀. Kì í tiẹ̀ ṣe bí ìgbà wípé eré lásán ni, ṣùgbọ́n ó máa ń ṣe bí ìgbà wípé ojú ayé ni ó wà, tí ó máa ń fún àwọn ènìyàn ní èrò wípé eré táwọn ń wò yìí òótọ́ bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun nìyẹn. Mo sọ síwájú pé a bí ní ọjọ́ kẹtàdínlógún oṣù kínní ọdún 1982, lélẹ̀ tí ó wá ṣe ìgbéyàwó pẹ̀lú ìyàwó ẹlẹ́yinjú ẹgẹ́ rẹ̀, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Tóyìn Àyìnmákù Abraham, tí gbogbo wa mọ̀ sí Màmá Ire, tí a sì tún mọ̀ sí Ovasabianti, eléyìí tí àwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè nìyẹn. Ìyẹn ló ṣe ìgbéyàwó pẹ̀lú ní ọdún 2019. A bí Tóyìn Abraham ní ọjọ́ karùn-ún oṣù kẹsàn-án ọdún 1982, lélẹ̀ tó já sí wípé ọdún kan náà ni àwọn méjèèjì ní ọjọ́ ìbí àwọn méjèèjì, ṣùgbọ́n oṣù àti ọjọ́ nìkan náà ni ó yàtọ̀. Àbẹ́ẹ̀rí wípé àtọ̀run gan ni wọ́n ti so pọ̀ wá, gẹ́gẹ́ bí ọdún wọn ṣe ti so wọ́n pọ̀, bẹ́ẹ̀ ni ìfẹ́ wọn náà sì so pọ̀ títí dé ọkàn olúkálukú wọn. Tóyìn Abraham ló bá gbé pa ló fẹ́ ọkọ rẹ̀ yìí ní 2019. Tóyìn Abraham jẹ́ ọmọ bíbí ìlú Ẹdó. Ó jẹ́ ọmọ bíbí ìlú Ẹdó ní ìpínlẹ̀ Ẹdó ní ìlú Auchi, ṣùgbọ́n ní ìlú Ìbàdàn òun ni wọ́n ti tọ́ Tóyìn Abraham dàgbà. Ní àwọn méjèèjì, iṣẹ́ kan náà ni àwọn méjèèjì ń ṣe. Wọ́n jẹ́ òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ibẹ̀ náà ni àwọn méjèèjì ti pàdé tí Ọlọ́run ti ṣe àmì sí ìfẹ́ wọn. Bẹ́ẹ̀ ni
àwọn méjèèjì kì í sì ṣe ẹni yẹpẹrẹ láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Wọ́n jẹ́ ẹni tí àwọn ènìyàn máa ń bu ọlá fún, tí wọ́n máa ń fi ọ̀wọ̀ fún nítorí inú wọn tó mọ́, nítorí pé onínú mímọ́ ni àwọn méjèèjì, wọn ò sì ṣe ẹni rúdurùdu. Kò wá tán síbẹ̀ o, nígbà tí Ọlọ́run á sì ṣe pabambarì fún wọn ló ti fi ọmọkùnrin kan sí àárín àwọn méjèèjì, lélẹ̀ tó tiẹ̀ wá jẹ́ wípé bó tiẹ̀ jẹ́ pé Kọ́láwọlé Ajéyẹmí ní ọmọbìnrin kan tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹni tí ò bá mọ̀ tẹ́lẹ̀ níṣe ni wọ́n máa rò wípé bóyá Tóyìn Abraham gan ni ó bí fún un, nítorí ìfẹ́ tó wà láàrin wọn náà ni níṣe ni ó mú bí ọmọ títí ẹ̀ gangan, nítorí ìfẹ́ eléyìí tó wà ní àárín àwọn méjèèjì náà ni. A wá gbàdúrà fún wọn wípé ìfẹ́ wọn yóò dalẹ̀ o, wọn ò sì ní rí ẹni tí yóò da àárín wọn rú tàbí tí yóò da ìdílé wọn rú. tó mi ò dákẹ́ síbẹ̀ o, mo tún mẹ́nuba ẹlòmíràn tí mo tún fẹ́ mẹ́nuba yìí, olórin ni òun. Orúkọ rẹ̀ náà ni David Adédèjì Adélékè, eléyìí tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Davido. Davido jẹ́ ọ̀kan gbòǹgbò, ọ̀kan gbàǹgbà, ẹni jàǹkànkan láàrin àwọn olórin ní Nàìjíríà. Ó jẹ́ olórin hip hop, ó jẹ́ ọ̀kan lára àwọn olórin hip hop Nàìjíríà tó jẹ́ wípé kò síbi tẹ́ bá ti gbé àwo rẹ̀ sí báyìí, ijó àjò kángun òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń jó níbẹ̀, nítorí wípé gbogbo ẹ̀ top notch ni, kò sí eléyìí tẹ́ lè fọwọ́rọ́ sẹ́yìn nínú gbogbo àwọn orin ẹ̀, tó fi mọ́ ìlú tí wọ́n lù sí ni, àbí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ báyìí níṣe ni ó máa ró jìnjìnjìn. a bí Davido ní ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 1992. Ní ọdún 1992 wọ́n bí sí ìlú Atlanta ní orílẹ̀-èdè USA, ìyẹn nílùú òyìnbó, ibẹ̀ ni wọ́n bí sí, ṣùgbọ́n ó jẹ́ ọmọ Ẹdẹ ní ìlú Ọ̀ṣun. Ibẹ̀ ni bàbá rẹ̀, ọmọ ìlú Ọ̀ṣun òun ni bàbá rẹ̀, ibẹ̀ ni òun náà jẹ́ gẹ́gẹ́ bí orísun rẹ̀. A wá ṣe ìgbéyàwó pẹ̀lú Chioma, eléyìí tí gbogbo àwọn ènìyàn túmọ̀ sí Chef Chi. Chioma ni ìyàwó rẹ̀ yìí. A bí Chioma ní ọjọ́ 1 oṣù kẹrin ọdún 1995 ní ìlú Òwèrì, ìyẹn ní ìpínlẹ̀ Imo. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ìròyìn ló ń lọ lọ́tún lósì, àti bí atẹ́gùn ṣe ń gbé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lófegè, ìyẹn bó ṣe ń lọ bẹ́ẹ̀ náà ló ń lọ, ṣùgbọ́n wọ́n ní ibi tí ọkàn ẹni bá wà, ibẹ̀ tí ìṣúra ẹni bá wà, ibẹ̀ lọ́kàn ènìyàn máa ń wà. A jẹ́ wípé ọ̀dọ̀ Chioma lélẹ̀ tí àwọn ènìyàn mọ̀ sí Chef Chi, òun náà ni ìṣúra Davido wà, iná ló jẹ́ kí ọkàn rẹ̀ ó wà níbẹ̀. Òun ló fi jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n ṣe ìgbéyàwó. Nígbà tí wọ́n sì ṣe ìgbéyàwó náà, tó jẹ́ wípé ayé gbọ́ ọ̀run mọ̀ ní gbogbo ìgbà náà. Mo sọ ṣáájú wípé a bí Chioma ní ọjọ́ 1 oṣù kẹrin ọdún 1995. Ó sì láti ìgbà náà sí ni òun náà ni àwọn méjèèjì ní ìgbéyàwó wọn. Kódà nítorí títí Chioma, Davido tún kọ orin fún un lélẹ̀ tó porúkọ rẹ̀ ní Assurance. Bẹ́ẹ̀ ni orin náà ló sì tàn káàkiri, tó tàn kálẹ̀ káyé kákó ní gbogbo ìgbà náà, tí ó tún jẹ́ pé àwọn olólùfẹ́ mi gan tí kì í tún ṣe nípa bẹ́ẹ̀ Davido àti Chioma, táwọn náà tún ń lò láti tan iná ìfẹ́ wọn sókè. ní àwọn orin yìí ló ti kópa nínú ayé àwọn ẹlòmíì gan pẹ̀lú, lélẹ̀ tí a sì mọ̀ pé ohun tó dára dáadáa ni. Lẹ́yìn ìgbà tí ó ṣe Assurance yìí fún, ìgbà náà ni ó wá fẹ́ ní ṣùlọ́kà, tí ó yà sí ilẹ̀ Ìgbò láti lọ fẹ́ Chioma, lélẹ̀ tí wọ́n ń pè ní Chef Chi. Ó tẹ̀ tún wá jẹ́ kó di mímọ̀ fún wa wípé níṣe ni àwọn méjèèjì pàdé ní iléèwé gíga kan náà ni àwọn méjèèjì jọ lọ. Òun gan ló tiẹ̀ wá ran ìfẹ́ wọn lọ́wọ́, lélẹ̀ tí ó jẹ́ kí ó jẹ́ àwòkọ́ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, lélẹ̀ tó ń gbọ́ wọn àti tó ń wò wọ́n bí àwòkọ́ṣe. Àwọn náà ń jẹ́ kó di mímọ̀ wípé kò sí nǹkan tó ń jẹ́ ẹlẹ́yàmẹ̀yà níbi tí ìfẹ́ bá wà, nítorí wípé ọ̀kan náà ni gbogbo wa. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, nítorí wípé kò ní ju báyìí lọ lórí ètò yìí lónìí. Ẹ ṣé fún ìfarabalẹ̀ yín, a dúpẹ́ fún etí tẹ́ fi ń gbọ́ wa.